láti sọkọ àwọn obìnrin gẹ́gẹ́ mo ti sọ ó sì fún ní ahọ́n láti sọ̀rọ̀ ibẹ̀ láti fún wọn ní pé àwọn náà ní mísíkì kan kọ orin àwọn náà ní ká jó àwọn náà ní ká ṣe tíátà àwọn náà ní ká ṣe ká dá díje lẹ̀ tó ti bá wọn ká máa kọrin olórin àwọn náà ní ká ṣe kọ́mẹ́dì tó ti ẹntátémẹ́ǹtì kábẹ̀rẹ̀ sí ní jó mọ́ sí oríṣiríṣi àwọn kan àwọn náà ní anything nutrition náà wọ́n ní kán fi kún ká jẹ nǹkan ká mu nǹkan ká ṣe fàájì ká gbàgbé pàtẹ ní sòrò nígbà tó bá dé ká bá ìjọ kejì ká wọn ti gbẹdún ní à jẹ́ pé onímọ̀mọ̀ ni ó yẹ kí n dájọ́ kí ó dé tí ì ṣe wàhálà látàná nígbà tó ti ṣe fàájì tó ti gbàgbé ara rẹ̀ so àwọn náà wà nípò bẹ́yìn tó ti bá wọn ní kò sí ìbànújẹ́ bẹ́ẹ̀ bí èèyàn ta síta ọ̀pọ̀lọpọ̀ lọ́dọ̀ ti ti wọn àríyá sáà ni tọ́lọ́run ti ṣètò ayé ti ti wọn nìyẹn gbogbo tọ́lọ́run bá ṣe fún wọn láyé látàwọn obìnrin lọ́lọ́run ti mọ̀ ṣe torí pé wọ́n ní táwọn obìnrin wá káàkiri àwọn ló sì pọ̀ láti ná last card tí ń bẹ lọ́wọ́ wọn fáwọn náà padà Allahu Akbar gbogbo náà máa dárẹ̀ láyé wọn obìnrin náà ní wọn wọ́tọ̀ wọn bá jẹ́ pálàfà náà bá jẹ́ wọn ní káyà ọ̀sìkìrì káyà kákọ́ wọn kéwú káyà oníwàásí bóyá pásítọ̀ bóyá wòlíì bóyá gínápè kán láwọn fẹnu wọn sọ̀rọ̀ kán máa kàròyìn kán máa ṣe kọ́mẹ́ntétọ̀ ó ti fẹ́ gbó ó ti di mẹ́ta o ṣé kí ni kan àwọn náà ni kán máa sọ̀rọ̀ tọ̀ lálẹ́ kán máa sọ̀rọ̀ títí wọn kán máa kọrin kán máa sọ oríṣiríṣi nǹkan so àwọn ni wọ́n ní eléyìí hùn bó ti bá wọn níbi pé wọ́n kọrin wọ́n ṣe wáàsí wọ́n ṣàṣàlátù wọ́n ṣe síkìrì wọ́n ṣe kọ́mẹ́dì wọ́n ṣe pásítọ̀ wọ́n ṣe wòlíì náà lọ́pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n ṣe yẹsà sàlámù àlékún sà yẹsà kíní kan so wọ́n fún wọn lẹ́tà so ẹjọ́ ọ̀sẹ̀ pè mí gbogbo náà kan bá wọn ṣẹlẹ̀ sí wọn wọ́n padà wá dẹni tí wọ́n padà wá jẹ ìfà àmọ́ wọ́n ní kán kìlọ̀ fúnra wọ̀ náà bàbá tó bí wọn gangan ló ní kó pọ̀n wọn kó mọ gbé wọn káàkiri ayé kó wọn sọ pé bàbá mi máa ń sọ pé wọn á mú mi lọ báyìí wọn á fún mi nìkan báyìí ọlá bàbá náà máa ń jẹ kì í sọ láàyà àwọn kì í sọ láàyà ọlá bàbá náà máa ń jẹ látàrí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ owó tí gbogbo tó máa ṣe láti fúnẹ̀tì láyé bàbá wọn ni contribution rẹ̀ pọ̀ nínú rẹ̀ tó máa wá ní ṣe jàǹbá fún wọn kán mọ́ dàárín ìyá àti bàbá wọn bí wọ́n lè mú wọn dàárín ìyá àti bàbá wọn ló dé kán máa ń fa káàkiri ó di padà dé ni pé tí ò ní nǹkan kan rí kí ò ní nǹkan kan kó jọ ọlọ́run sì wọn lẹ́nu tó já sí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó máa sọ jáde lẹ́nu kọ́ ni wọ́n máa ń lò tòsí ìtumọ̀ ẹ̀ náà ni wípé ọ̀rọ̀ ti pọ̀jù débi pé èyí mo sọ lánàá ìwọ̀n rántí mọ́ kàn sọ́mọ kan fi gbìyànjú mọ́ra kí ni wọ́n lè bá a dùn ni náà la fi ń pè ọ́ lóní kọ́mẹ́dì so environment tán bá wà náà ló ju ọ̀rọ̀ tí wọ́n mọ̀ sọ tó bá wà lẹ́yìn environment tán ti ń sọ̀rọ̀ gidi ọ̀rọ̀ gidi wọ́n mọ̀ tó bá wà pé environment tán bá ti tọ́ wọn báyìí pé environment ò yàwé ó ṣe orí ẹ̀ dàrú ẹ̀yìn tó yẹ pé tán máa ń sọ níbẹ̀ nù bí òun ó sì mọ̀ sọ̀rọ̀ lọ́jọ́ kọ́dà kó jàfa nítumọ̀ sí wípé ìràwọ̀ náà ìràwọ̀ tó dáa ni ó kàn nídìí ìtọ́jú ni wọ́n á sọ pé àwọn ìyá wọn ni kán lọ lè bẹ àwọn ìyá wọn nítorí pé inú àwọn ìyá wọn ò yọ sí wọn torí pé wọ́n jẹ́ nìkan tó rúdù wọn ò sì kọ ọ̀rọ̀ burúkú kan tí wọ́n lè sọ tọ́ bá sì fẹ́ sọ̀rọ̀ burúkú wọn níwò pé sẹ́ni ìjù mi làbẹ́yìn ló tẹ̀ bí mi ni bí bàbá rẹ̀ bá fara mọ́ torí pọ́lọ́ fífi ẹ̀sẹ́kùn bàbá rẹ̀ àwọn tó jẹ́ ìyá rẹ̀ sí kí ni wọ́n ní fara mọ́ débi pé wọ́n wá sọ pé irú àwọn tá a wí àwọn tó bí wọn lóbìnrin wọ́n gbọ́dọ̀ wà láàrin àwọn àwùjọ kan tó já sí pé bẹ́ẹ̀ ni wọ́n ti sọ pé tòun tẹ́fẹ́ gbà lọ́wọ́ ọmọ mi ò ní àwọn tẹ́fẹ́ gbà lọ́wọ́ ọmọ mi ò ní tó wá já sí pé bóyá pé àwọn obìnrin bá wá sí nínú yàrá bó bá ti di kó bá ti hùwà tí ò dáa sí wọn ogun bí tó máa ń sọ pé ó dà ẹ̀tọ́ wa dà lórí ọmọ rẹ kò mọ̀ ní san ọba tí wá rẹ́ni bá wọn san níyà rẹ̀ bá ti san tí bàbá rẹ̀ ní ó sì ibi pọ̀n débi tó dáa tí ó fi ibi gbé kọjá olùtẹ́sẹ̀ rẹ̀ ò ní kan mi ó lè mọ wo iye lọ́ọ̀kan kó mọ̀ sí kìnnì kó mọ̀ sí ayé ó sì mọ̀ rí pé lágbájá wọn mọ̀ ní ẹ̀bùn tó bù háyà ó kó ṣe alẹ́bùn tó náà tọ̀ ẹ̀kọ́ náà níbi mo gàrí láti pàdé ti ń bẹ títí ń lọ ayé rẹ̀ bọ̀ wá tó jẹ́ túmọ̀ sí gbogbo tí ó bá ṣẹlẹ̀ sí nígbèsè ẹ̀ pàápàá lára obìnrin lọ́rùn sí kìnnì ló ti máa ṣe tó ti yé wa hàn bó sábà látúlẹ̀ àwọn náà wọ́n pọ̀ jù bó dábàá sílẹ̀ àwọn náà wọ́n pọ̀ jù bó ṣe pé pásítọ̀ báyìí ni àwọn náà wọ́n pọ̀ jù ní ṣọ́ọ̀ṣì rẹ̀ bó ṣe pé wòlíì wé babaláwo náà àwọn ṣe kí ni àwọn náà wọ́n pọ̀ jù nínú ètò ìgbésí ayé rẹ̀ tó fi já sí wípé ìmúra gbọ́dọ̀ sí kí ni ìmúra gbọ́dọ̀ pọ̀ fún ìwọ tó já sí pé bóyá àbọ̀ lọ gbọ́ prógráàmù yìí àbí kó já sí kò tiẹ̀ gbọ́ rárá bóyá ètò tó ń ṣe bóyá bí à ń lọ skúlù àbí à ń lọ bí iṣẹ́ bóyá àsìkò tí wọ́n ń gbé sí kì í sàsìkò tó lè ṣe kí ni tó lè rí gbọ́ wọnú Adùn Àṣà Yorùbá TV lórí YouTube bá ti kílíkì lórí rẹ̀ gbogbo nǹkan tá a sọ pátápátá láti pàtàkì bẹ̀ tí dídé 14 náà ni wàá ṣe kíni náà ni wàá gbọ́ ń bẹ̀ náà ni wàá sì wò ń bẹ̀ àwa rí wa ń bẹ̀ so àwọn nọ́mbà wa tó yẹ pé láti béèrè lọ́wọ́ wa torí pé ó nídìí ká béèrè tá a bá gbọ́ yé á béèrè tí ò bá tún yé wa náà á béèrè torí pé bá a ti ń sọ yìí ṣe là ń sọ ọmọ aláìsẹ̀ kéde pé bó ti pọ̀ tó là ti ń sọ à ń sọ níwọ̀n bàbá sì kò ti mà àti pé ọ̀rọ̀ ràwọ́dé ìpè ètò ìgbésí ayé a lè sọ tán tàbá ní ká sọ tán á padà sọ nǹkan míì tí ò yẹ ká sọ lórí àtẹ́gùn torí pé àwọn kankan wà tó já sí pé bá a ṣe ń sọ yóò láwọn kọ̀rọ̀kọ̀rọ̀ kọ̀ọ̀kan tá a pọ̀ sí kí ni
àgbọ̀dọ̀ sọ tó jẹ́ pé ẹni tó bá ní ìdí ọ̀rọ̀ àlàyé lórí ẹ̀ ní oṣù kìíní yóò pè wá wá sọ̀rọ̀ lórí ẹ̀. So 081 46 46 36 52 081 46 46 36 52 Al-Mubarak Musa Salahuddin dánsẹ̀ wúra wà gbogbo ọ̀rẹ́ tó bá là káyìí mú 07068113997 07068113997 nípa àwọn àlàyé tà ń ṣe láti fẹ́ pé àwa náà ń tẹ̀ nídìí káwa náà rí ìwé rẹ̀ rà láti jẹ́ kó máa jẹ́ àjòkó àgbélékà. So a sọ pé introduction to the planetary nature of a man. So ó jẹ́ English wà ń bẹ̀ ó sì jẹ́ pé Yorùbá náà ṣe kí òun náà wà ń bẹ̀ eléyìí jẹ́ part 1 ó ní part míì náà tó ti báwọn tó jẹ́ part 2 tá à ń yanjú yẹn náà lọ́wọ́ ọ̀rọ̀ nípa àlá tó jẹ́ pé kò sọ pé bá a ṣe mọ̀ sùn táàmù ají tá à ń ṣe kí ni tá à ní mọ̀ lálà ìyẹn náà ṣe kí ni òun náà wà níbẹ̀ tó jẹ́ ti tàlá ká gbìyànjú ká ṣàkíyèsí kí ámú yẹn náà mọ̀ tàbára yẹn náà tá à ń gbọ́ nílé èyí tó jẹ́ tàlá tó jẹ́ pé àgbélégbọ́ táwọn gbọ́ nínú ilé pẹ̀lú ọdún òun náà bẹ́ẹ̀ ní sí báwọn ilé kéwú tó jẹ́ pé kalẹ̀ ń darí ètò yìí wà àsọ́wọ́ làyà ti lábẹ́ ní tó yẹ kí mọ́tàlá tó làyà ti bẹ̀ lábẹ́ rẹ̀ tó yẹ pé a lè kẹ́kọ̀ọ́ ń bẹ̀ tí bá kẹ́kọ̀ọ́ ń bẹ̀ tó tún fún wa sátífíkètì tó yẹ pé sátífíkètì tó kárí ni kì í ṣe pé sátífíkètì pa àkàlọ́ lè tẹ̀ lọ́dẹ̀ nìkan ìyẹn náà wà ń bẹ̀ náà kọ́ lóhùn kó bá wa ṣe ògbẹ̀ ní òkú bá wa fi rọ̀ sí gbogbo aláàánú gba àwọn ìsọ̀rọ̀ àlọ́sọ́lá tó gẹ́gẹ́ bí àlàyé tà ń ṣe nípa Taurus àti kanú àwọn èèwọ̀ rẹ̀ tó ti wá wọn nínú àwọn èèwọ̀ tá a kà náà ni pé so ike màálù èèwọ̀ ni fún ike màálù èèwọ̀ ni fún láti máa jẹ so ahọ́n màálù èèwọ̀ ni fún láti máa ṣe kíni láti máa jẹ ìkànnù màálù ìkànnù tó jẹ́ ti màálù èèwọ̀ ni fún láti máa ṣe kíni láti máa jẹ ọbẹ̀ tó bá já sí pé ọbẹ̀ ẹ̀fọ́ ni bí ẹ̀fọ́ ebòlò nǹkan kan báwọn àti ẹ̀fọ́ ewú ẹ̀fọ́ ebòlò ẹ̀fọ́ gúre gbogbo eré ìtara kò kíni èèwọ̀ ló jẹ́ fún láti máa ṣe kíni láti mọ̀ jẹ́ gbogbo ọ̀rọ̀ kọ̀yà alákọ̀ọ́kọ́ bá ti lè kọ̀yà alákọ̀ọ́kọ́ lé àwọn obìnrin ò ní gbélé yẹn mọ́ ó kàn mọ́ sí káàkiri ọmọ wàá pọ̀ rẹpẹtẹ ọlọ́mọ kan ọlọ́mọ méjì eléyìí tẹ̀ bí nǹkan kan tó bá ti tẹ̀ lọ tòkí ní yóò máa pọ̀ tó já sí pé ayé wà padà wá rí bí pé ṣe kí ni ń lo rough life bẹ́ẹ̀ sì ni òun ni ò ṣàkíyèsí ètò ìgbésí ayé kó tó di pé ṣe kí ni kó tó di pé ó tara bọ̀ kọ́lọ̀ kó wọlé àyàn ọlọ́run kó wá ṣe gbogbo ẹ̀yìn rọrùn kó ní gbogbo ẹ̀rí bá ti sọ so talisman tọ̀dọ̀ ti ṣe so wọn ó kọ̀ pé ní ẹ̀bí how báyìí wọn ó kọ̀ bí how báyìí wọn ó yí odò báyìí wọn wá gbé kìsáà ni wọn wá fagì wọn wá sálẹ̀ so talisman tọ̀dọ̀ ti ṣe ni ó ní bí wọ́n ti mọ tó láwọn kan tó fi kún tòtí báyìí kán máa ti ṣe bó ti yẹ kán ṣe tán fún láwọn àṣkárò àkàǹkà ọ̀kan míì tán bá fún pẹ̀lú ògbó ọlọ́run tó bá dà wọn ní ètò ìgbésí ayé yóò bẹ̀rẹ̀ sí ṣe kíni yóò bẹ̀rẹ̀ sí ní mọ yí padà síbi tí tó dáa so nípa Taurus nìyẹn so ìrìn àjò tó pọ̀ náà ló pọ̀ lóye dáadáa so kí wàá ní àwọn geomancy máa ń yọ tó máa fi ń yọ structure tọ̀dọ̀ jíjẹ wọ́n pe kíní kan lactitia yẹn kí náà ń pè bẹ́ẹ̀ so nǹkan tó ń pè lactitia náà ni pé òyìnbó ẹ̀ nínú geomancy Yorùbá rẹ̀ gangan ní kí náà pẹ̀lú àwọn Yorùbá náà ń pè ní ọ̀bàrà so ọ̀bàrà ni wọ́n ń pè bẹ́ẹ̀ ní Yorùbá so wọ́n jẹ́ ká mọ̀ yìí pé kó sọ ahọ́n rẹ̀ láti fi sọ̀rọ̀ kó sì mọ ìyájú sí ìyá rẹ̀ tó ti bá wọn kán má padà wá ní kán bá wọn dáṣẹ ìyá fún tí yóò sì ní mọ bí tí nǹkan iná ti ń dáhùn lára wọn tó yẹ kí tó bá gbọ́ kan pé àmọ́mọ́ rẹ̀ mọ̀mọ́ yọ ní oṣù àyà mi kẹ̀ òní ló láìkì jù kí ó láìkì rẹ̀ ó kàn mọ́ dé ń fara pamọ́ fún ọ nítorí pé ó ti wà àwọn wà tí ò dáa sí àti wọ́n kàn sọ pé lágbájá èmi ní dọ̀ọ́lá àmú tó ẹ lọ lè ṣàtúnṣe dáadáa àìlójútì yẹn ẹ jẹ́ ká gbìyànjú yóò mọ̀ gùn wá àwọn ẹ̀ka ìléwọ́gbọ́n dá sí so bó la ṣe ń gẹ̀ẹ́tì ìràwọ̀ àsọ fún wa pé déètì nìkan kan náà fi ń gẹ̀ẹ́tì rẹ̀ á padà sọ àwọn àlàyé débẹ̀ nígbà táyé àwẹ̀ bá dá méjì tán bá bẹ̀rẹ̀ day 16 kọ́lọ́n kó wọlé àkókò wọlé àrùn ọlọ́run kó bá ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn kó sì ṣe gbogbo ẹ̀ rí bí a ti fẹ́ so gẹ́gẹ́ bí àwọn àlàyé tá a ṣe pé tó àwárí kìíní gbọ́ tó ti àárí gbọ́ àbá gbọ́ láàbọ̀ a sọ fún wa pé Adùn Àṣà Yorùbá TV Adùn Àṣà Yorùbá TV lórí YouTube báwo lè kíríkì lórí ẹ̀ so a pàdé prógráàmù yìí ń bẹ Al-Mubarak Musa Salahuddin olówó ìdánsẹ̀ búra wà ní gbogbo ọ̀rọ̀ èyí tó bá là ká ìmú wọn náà là ń ṣàlàyé fún wa ní àtàtàárọ̀ yẹn nípa ọ̀rọ̀ Taurus so Taurus ni Libra lápàlọ́ ṣe kíni lápàlọ́ lè bọ́ sí nígbà tí a bá ṣàlàyé lè tẹ̀ yẹn ní day 15 so day 15 yẹn òun láàrọ̀ lè ṣàlàyé nípa Libra wọ́n ṣàlàyé nípa Libra so láti 16 lọ a máa ṣàlàyé tó ṣẹ́kù nípa zodiac a wà bọ́ sínú pé kí náà ń pè lẹ́lẹ́gbẹ́ kí náà ń pè lẹ́gbẹ́ ọ̀nà mélòó lẹ́gbẹ́ pín sí bó la sí mọ́ àwọn kan wà tó ń pè lórí ṣàdá àwọn kan wà tó ń pè ní àkàndá àwọn kan wà tó ń pè lẹ́lẹ́gbẹ́ àwọn kan wà tó ń pè léèyàn lásán bó la ti mọ rí yẹn
bó láti máa ń rí bó láti máa ń he ẹgbẹ́ kí náà ń pè lẹ́gbẹ́ kí náà ń pè lọ́kọ ọ̀run ẹgbẹ́ ọ̀tọ̀ ọkọ ọ̀run ọ̀tọ̀ méjì ò jọra wọn tòsí tá a bá fi ẹgbẹ́ tírìtì ọkọ ọ̀run kò ní lọ tá a bá ọkọ ọ̀run tírìtì ẹgbẹ́ kò ní lọ bó láti ń gẹ̀ẹ́tì ọkọ bó láti ń tì wá ti mọ nípa ẹgbẹ́ á padà ṣàlàyé kí ní ń fà tó yẹ ìràwọ̀ méjì fi pàdé ara wọn tí kò gbé kan ṣubú tí ó mọ̀ dáa fún kan tí mọ̀ burú fún kan bó ìràwọ̀ ti pàdé ara wọn táwọn méjì ó mọ̀ rí sí bó ìràwọ̀ ti pàdé ara wọn táwọn méjì ó sì dolo sí ṣògbó kí ní ń fa ogun nǹkan yẹn àti sọ fún wa pé ìràwọ̀ tó bá fẹ́ fẹ́ ìyàwó wòràwọ̀ tó fẹ́ fẹ́ dáadáa tó bá fẹ́ fọ́kọ wòràwọ̀ tó bá fẹ́ torí pé ìràwọ̀ tí wọ́n ti kí ni máa ń gbéra wọn ṣubú ọlọ́run kó dà ń pọ̀ láàrin ọ̀lẹ́ni tí ìràwọ̀ rẹ bá ti ṣubú ó ti ṣubú náà nù tí ó bá ti já sí kó rí ọgbọ́n dá kó rí mi tí ó tún fà díje padà yóò kàn máa fìdí gbolẹ̀ tí ọjọ́ ogbó fi ṣe kí ni tó fi bá tọ́jú ọkọ̀ fi bá rí ní ọjọ́ ogbó rẹ̀ nu ó wà ní tó wáyé lásán ọlọ́run ọjà kàwá àwọn wáyé lásán ọlá Muhammad sallallahu alaihi wasallam 08146463652 Al-Mubarak Musa Salahuddin olóore dáńsẹ̀ wúra wa gbogbo ọ̀rọ̀ ètò bá làákà yẹn ilé kéwú kí ni ẹ̀kọ́ yìí wá láti wá kọ́ láti ṣòkókó kọ́ bóyá láti mú wọn wá kó kọ́ kéwú kan lẹ́ ń bẹ kan dákan rẹ̀ kọ́kọ́ kọ́ ọ̀nà bá mọ̀ pa kéwú dáadáa àwa ẹ̀sẹ̀ wa mọ̀ mú gbogbo ẹ̀ mọ́ra wọn tí gbogbo yóò ṣe kí ni tó fi jọra wọn táwa náà fi àti fèémù tiwa náà ó dáa ká gbé wọnú ẹbí ká gbé wọnú ara ká gbé wọnú agboolé kó mọ jẹ́ bí ìmọ́lẹ̀ láàrin òkùnkùn tó yẹ pé yóò pàpàrà sọ òkùnkùn di kíni yóò sọ di ìmọ́lẹ̀ ọlọ́run dá gbogbo ibi tí ìmọ́lẹ̀ wà dákun mọ́ sọ dókùnkùn láéláé ibi tó kún dákun mọ́ sọ di ìmọ́lẹ̀ ọlá Ramadan afọlá ọlọ́run àfi bẹ lọ́hùn ìdásí afọlá àsìkò yìí náà àfi bẹ lọ́hùn ìlú ẹ̀yìn láti ìlú Ọ̀fà ní Kwara State ọlọ́run ìfẹ́ ẹ̀tọ̀dọ̀ rẹ ọlọ́run sábà fi sínú ìlú náà tí eléyìí ti ń tẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ọlọ́run máa fòpin tó bá ti wá fòpin sí irú ìwọ ọ̀sẹ̀lẹ̀ mọ́ láyé àfi Ramadan àfi bẹ̀rù ọlọ́run afọlá àwọn alálẹ̀ kò sí nǹkan tó ń pè láwọn alálẹ̀ àwọn tí wọ́n tẹ̀lú náà pè ní kíni náà pè lára afọlá àwọn bẹ lọ́hùn torí pé àwọn náà fẹ́ bí sí rí àwọn náà fẹ́ kó rí bẹ́ẹ̀ ọlọ́run bí tí wọ́n á rí iná náà tí nǹkan bá dàrú gbà mí kì í tó ọlọ́run sábà wà tó Allahumma alif baina qulubihim Allahumma alif baina qulubihim Allahumma alif baina qulubihim ìjà Ramadan ìjà Rasulullah sallallahu alaihi wasallam sábà wá síbẹ̀ ọlọ́run ẹni ọlọ́run Muhammad sallallahu alaihi wasallam kó tó di pé a máa pàdé ní kí náà ń pè day 15 káwé ọ̀dà méjì so àsọ̀rọ̀ làyà ti ń dágbére fún wa lásìkò yìí pé àsọ̀rọ̀ hayatan tayyibatan hayatan mubarakah wassalamu alaikum warahmatullahi wabarakatuh.